Ọba everybody. Your Yausa. We chat the oríkì of Ọbàtálá for you now. Yeah. Oh yeah. Agbausa yabo se oyo le da se. Agbausa tó gbé bí níyàwó bàbá arúgbó. Ọkọ mi mama jẹ ajiya. Agbausa ní ká má jẹyà ó jẹ wá. Ìyáyé jákàrẹ̀ lójú egun baálé mi ọkọ mi. Mo dé ìyáyé jẹ gbà lójú ọpẹ. A mama belewura lọ́jọ́ ọbẹ̀ rí. Mama ma jẹ́lẹ́dún méje ọ̀dá sọ̀rọ̀ gbogbo wa ọkọ ní aṣèníká tó mọ̀ sí. Ebi ọkọ ń wo sí ọ bàbá arúgbó. Ìyàwó ń sì yálé ọmọ ń sí bàbá rẹ̀ lálà oko. Ebi ọkọ ń wo sí ọ bàbá arúgbó. Ẹ bá màmá rójú ẹ ráyè gbọ́ tàwa bàbá onílé wa. Agbausa mọ́mọ́ jánu mọ́ ọ lọ́wọ́. Torí tọ́ ọba gbé wa fẹ́ẹ́gún. Eégún yẹ eégún kan ò lè gbé wa. Bọ́ ọba gbé wa fọ́rọ̀ kó lè máa wá wò. Bọ́ ọba gbé afọ́tọ̀tọ̀ sí kú Akínlábí. Àti tẹ̀bí kínní kan wọn ò ní mú wa. Agbausa mọ́mọ́ jánu mọ́ ọ lọ́wọ́. Àwárìrì dámọ́ lẹ́jọ́. Dágilẹ́pọ̀ èso pèsè ń so. Olúwa mi ọ̀yàjà ń wara. Orí òpó níná. Bọ́mọ ọlọ́mọ mi máa pò fóló. Ọkọ ìyàwó àgbèkémi tójú tẹnu. Olúwa mi ọlọ́lọ́ fẹ́nu àṣegan lọ́lẹ̀. Ọ̀rọ̀ gbogbo tẹ́kẹ̀ ń sọ lódò okùn. Lọ́wọ́ olúwa mi ní sọ sí. Ọkọ àrùwáyé mi. Ikú bá ní gbélé tí Fọláran ni. Ọkọ mi sùn tì mí Fọláàrẹ ràn mí. Ọláńwàṣẹ́wé. Ọláńwàṣẹ́gi. Ọláńgùlàpọ̀ máa tẹ̀gbẹ́ ṣùàṣùà. Ọ̀wá Fọláran wa dèbí tí ó dé. Amọ̀túnlámọ̀ rẹ̀ níbi Olódùmarè. Bóòsù olúfọ́n bá ń jẹ wọ́n. Wọn àdìtalẹ̀ níjà wọn. Wọn a máa ká ní. Wọn a máa ká sọ. Ọkọ mi ló wùfẹ́ tí ìjẹmọ bí ìtalẹ̀. Agbausa kọ́ ọmọ fìtalẹ̀ káwa mọ́lé. Agbausa àdákun mọ́ padà lẹ́yìn gbogbo wa. Akèyé bá ní rìn. Kámọ̀ tiẹ̀ mọ́lé ẹni. Èmi kúkú mọ́lé Òsò Olúfọ́n. Òsò Olúfọ́n lọ́mọ onílù kan gẹ́gẹ́ ń gẹ́gẹ́. Ògúnjẹ ìmí lọ́mọ onílù kan gẹ́gẹ́ ń gẹ́gẹ́. Èyí tí àwọn bá wọ ẹkùn ṣèrán. Akétépe tí erin. Alásán wọn gbọ́dọ̀ jó. Olómi àfikú lọ́rùn. Ọkọ mi àfòsà láwẹ̀. Àfòsà tí mo làgbà fún lójú pópó. Tani ọ̀bá bọ́ padílé láwẹ̀. Wọn a mọ́ para. Wọn a mọ́ pajẹ. Àfìyá Òsò Olúfọ́n tọ́bọ́ padílé láwẹ̀. Ìlọ́mọ́ para. Ìlọ́mọ́ pajẹ. Àgbo lọ́nà jọ pa sàmù. Àgbo lọ́nà fẹnu kó ní ajá. Ajá kónú àgbọ̀n. Ajá ń parére. Ti lábálá òde. Ti jọ ẹ̀fọ́sà. Ọ̀pọ̀ ti borí dúdú ìrókò dúdú ọba aláwọ̀ dúdú tẹsítẹsí. Àgbò sọ́ọ̀bù ọ̀ṣẹ́gun eléyìí. Àṣẹ ọba ìrìbodè. Mo ní ọ̀run fún ọba ìrìbodè. Wọ́n bọ̀ ọ̀ṣẹ́gun eléyìí ní ìrẹ́. Mo ní ọ̀run fún lẹ́lẹ́.